Ẹ máa padà
kaki hallelujah me sayin bi eni okunrin to je okunrin ti e se okuri don yo okusoko ti o ko ba ko nu sokoto ti be ti ti yo ko nu trosa to pe ju olo ki loku eni ba se bo ko sokoto ko le bele pere ta ba le ti wa bo ton ti fun eni to we ni ni gbangba to oro to ba te wa ni po yen olorun a saanu e loru oni yo da sokoto pada si di re o tori awon baba so pe a bo sokoto so ko ni ko bo se gini ni lu wa lana to ba ba yawo won sokora kia wa wo ni ka won pada ada won ti wa legbe won ati tosh ke to gbo isi awon to lord ni si ore lord with no pata o ti e be ru pe ibi kibi ni ja ti le bayo mo ba be to ba na ogbe lati agbara ti mo ni ko ito ta be wi e wa patewo yen dada wa so wa ko nbe ki lo de to rore ẹnì kan rò ó dẹ̀ ṣe ṣe bí èèyàn ni lórí náà wàá kí hallelujah mẹ́sẹ̀ wọ́n tú gbé kò sí ti gbára ìgbà. Méje ta ke ẹni tí mo rí tó try nínú mẹ́sàn-án yẹn òun ló ké márùn bọ́lá ti fẹ́ rí mẹ́rin tó kù bá ẹ jẹ́ yá àpè ń bí nísìn kọ́ má jẹ́ wọ́n ti fi okun rẹ̀ support ìyàwó rẹ̀ ẹ tó sọ̀rọ̀ làgbà ẹ yàmbá brother mi sọ̀rọ̀ ọ̀lọ́yẹ bọ́ọ̀dà wo ọ̀gá mi sọ̀rọ̀ kan ó ní ẹni tí ń jẹ oúnjẹ ilé àná ti rẹ́rìn ó ní omi jẹ́ ló máa fi sán. O fẹ́ tẹ́ nìyẹn ó ti ní nǹkan pàtàkì lọ́wọ́ àtrọ̀ ẹ̀mẹni tó ní iwájá rafestus mani broda mi yà á ní kó máa lọ wàá tẹ́ àtrọ̀ òyìnbó tí ò dání o àti àtrọ̀ ẹni ẹ fẹ́ sì rè kó pọ̀ ni. tó bá rí pé èèyàn bí mẹ́ta mẹ́rin wà mẹ́ yá tètè yá dákẹ́ bí ó ṣe bẹ́ẹ̀ aṣọ tó o ti fi gba ìníta ayé á mọ̀ pé wọ́n kọ́ ló rà. ẹ̀yin olúwa lọ́gọ́ ọkùnrin márùn-ún ló wà láàrin wa. ẹ̀yin olúwa lọ́gọ́ agbára tí mo ní kò yí tó okun tí mo ní kò yí tó ọkùnrin akíkanjú mi ló ń fàyàwọ́ lágìjù yìí agbára tí mo ní kò yí tó okun tí mo ní kò yí tó ọkùnrin akíkanjú mi ló ń fàyàwọ́ lágìjù yìí agbára tí mo ní kò yí tó agbára tí mo ní kò yí tó okun tí mo ní kò yí tó ọkùnrin akíkanjú mi ló ń fàyàwọ́ lágìjù yìí agbára tí mo ní kò yí tó olúwa gbọ́ ọkùnrin akíkanjú mi ló ń fàyàwọ́ lágìjù yìí agbára tí mo ní kò yí tó okun tí mo ní kò yí tó ọkùnrin akíkanjú mi ló ń fàyàwọ́ lágìjù yìí agbára tí mo ní kò yí tó.
ti mo wa waju ye pe gidi ni ma da le e lori o gbodo tun ko mi ko tun ma lo fenu fenu opolopo yin gan iyi yin lo I don't know if you are. On choko o pe balance lo nu bi awo re nsale ti bi na awo re wa nbe a pe lokun iyen nikan ko o lo mi gan to lori iyawo e o mo pe o lori e ni o tun lo be gba owo nbi kan lo be gba owo nbi kan a pe sa anagbara yen o ti to okunrin akikanju wa nfi ayawo lagiju ngbolohun yen ni ko yi o dada okunrin akikanju mi lo nfa ayawo lagiju agbara ti mo ni ko yi to that's it oro nkan re o le se aye ri e lo ni se wo ji o jere aye ori lara re o da gba oni nkan gba o nwe bi eni to sapa sugbon oro du e ko agbado sikiti lo patabo re wo to ba joko ni agbara ti mo ni ko ito okun ti mo ni ko ito okore akikan ju mi lo nfa yawo lagiju agbara ti mo ni Koito baba agbara ti mo ni koito sarajade agbara ti mo ni koito oko ti mo ni koito okore akiko ju mi lo nfa yawo lagiju agbara ti mo ni koito I see Mudada, sir. If I see no war, no, you mark up by Momo to be. If I let you come. Lo mu ko ma ka ba mo omo to bi to ba fe be se ri wa wa de talamo that I want to discuss with you she no be that is with money she ki se oro e se ro that I want to see go kini se se ro se se ro hello ba ti mo time dale ba that is she she daddy wa na agba to ni ni koto my son oh yeah ajajo soro ni you need money yes how much kilo we fish tori o fin baba ni yen ko wa de sugbon agbara re o to o ti dada nu le it is a big camera yeah it is a big camera ba le e ti gba a le pa mi o gba na ni pa won ma pa won ma siku e papa iwo lo ma ku saju won la saja oro so pele da re ni bi nisin ko yan dagbada fun o ko sile kan no o ye ki baba o wole ka won mo suro mo o ye ki isele sele kan ma dibo bo se je laarin iya won awon mo bi se lejo kan won ni mami, alo ma jari buruko to ba ni kenin kan ku na imeji mami eyin le ma ku ah ya ba le eh da ke ku mo ni ah ki da di ma ku mi e ma ro so so ki so ya won ni e fun ya yin le ja en baba yin le o mo ale awon baba yin lo ma ku on tan on ti won ru ni won so yen o on ti won ru ni won so yen o ti agbara baba o ba to ole jiri okan wo na bo ba nbo lo kan ori oju window na tin wo tori o need something see your daddy is coming
omo to ni babe lo mo ta lobi ki so mo le even nothing for fire back how are you se dada la bayi e pele on du on wo e bayi boya ko yo nkan na ko bambo mi ame abo iwo ra abo wo lo nbe de kule e gbo ke wo bo ba be You are to bring me water there. Bingbe, daddy no bunya. Wole lobu. To ban ka bibu bi a ma sari lo. Daddy take temi ni ko gba. Eyin okunrin le wa nbi yi. Eyin odo e ya fi ta won baba e ko gbon. Won ti dale won lori ni o. Ti su won. Won si mo pa won le yi danu bi ni nkan gbe nkan. Won ti gba ka mu, ma gba ka mu ya o. Bo se ri ni daddy. Agbara ti mo ni ko yi to. Oku ti mo ni ko ito okunrin akiko ju mi lo n fa yawo lagi ju ni agbara ti mo ni ko ito agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito okunrin akiko ju mi lo n fa yawo lagi baba mi agbara ti mo ni ko ito agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito okunrin akiko ju mi lo n fa yawo lagi ju ni agbara ti mo ni ko ito baba agbara ti mo ni ko ito so be oku ti mo ni ko ito okunrin akiko ju mi lo n fa yawo lagi ju ni agbara ti mo ni ko ito baba agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito okunrin alagbara mo n fa yawo lagi ju ni agbara ti mo ni ko ito akikoju akikoju oku ti mo ni ko ito ko podo fa yawo lagi ju parapa agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito okunrin akikoju mi lo n fa yawo lagi ju agbara ti mo ni ko ito agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito okunrin akiko ju mi lo n fa yawo lagi ju yi agbara ti mo ni ko ito baba in your mouth, Minnesota.
ẹwọ àwọn ọkùnrin yìí ṣe wọn ti jẹ macaroni ni ya àti ndomi agbára òsì mọ ni ohun tó padà di omi jẹ ń pè ní ndomi nígbà tí ó yàwó rẹ gan kò dẹ ní agbára mọ gbà torí pé agbára rẹ gan ò tó ó náà wá fún wọn ṣe nǹkan kan fún wọn ní ìbàjẹ́ kù fún ọ olówó iṣu tí wọn fi gbúyán fún ọ ó wá ní bàjẹ́ tì á ìbàjẹ́ ló kù yẹn ẹ̀mí mímọ́ agbára mi ò ẹ̀mí mímọ́ agbára mi ó yá nínú agbára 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 ẹ̀mí mímọ́ agbára mi ò ẹ̀mí mímọ́ agbára mi mi ò tiẹ̀ kú wọn. I don't know.
Simonico ito, oh,
ti mo ni yen ko itoni akorin a ki koju mi o ma npa yawo lagiju tori agbara ti mo ni yen ko itoni o baba igba kefa ni e o agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito akorin a ki koju mi o npa yawo lagiju agbara ti mo ni ko ito baba apata aye aye shebi ishabi mi jeki o mi o je to shala si are Tori pe ise yi se omi lolu ofire se tara mi ko lare tara mi ko lare jemi je mi un shoti ti mi je mi shoti wo ko ma to fun etutu kan wo ko One nikan lo le bala One nikan lo le bala Mo wa si bi orisun ni Mo wa si bi orisun Re mi olugbala mi Re mi olugbala mi Mo wa ko dasobo mi Mo wa ko dasobo mi Mo wa fun iranwo Mo wa fun apata ageraye apata Akeje tori pe agbara ti mo ni ko ito oku mi ti mo ni ko ito akori akikanju mi o fi ayawo lagiju tori agbara ti mo ni ko ito wona sabe agbara ti mo ni ko ito oku ti mo ni ko ito akore akikaju mi o fara wa lagiju agbara ti mo ni ko ito olu ona je padanu re no no let me mislead agbara power agbara power to daduro de mi ni bi agbara to ti leto lati fun mi ku ni olua ma je padanu re hey iye wa si ma je da mi lo le ori ma orun iya obe ati agbara ma ma je da mi lo le agbara to ti daduro de mi bi pe ti mo ba ti wa pade re mi wa fun mi ni agbara na olua ma je padanu re o ye Ni orukọ Jesu, ni orukọ Jesu e mi mimo o. Olua ma je padanu e. Agbara ti o ti da lo de mi bi. O ti ba pare mo ma je padanu e. E mo ma je padanu e. Oru ma je gba lo lọmi. Oru ma je gba lo lọmi. Agbara. Olua ma je padanu e. Olua ma je padanu e. Olua ma je padanu e. E mo ma je padanu e. Olua ma je padanu e. E mo ma je padanu e. Olua ma je padanu e. Agbara. Oluwa gbo won adua na ni oruko Jesu Kristi Oluwa wa amen mo ni ke forin isi eleti o atalo bere agbara ni lope meta na oni agbara ni njoba osiko ni njoba agbara ni njoba osiko ni njoba edo mare fun mi lagbara ilu apesin o agbara ni njoba osiko ni njoba wa agbara ni njoba osiko ni njoba edo mare fun mi lagbara ilu apesin o agbara ni njoba osiko ni njoba agbara ni njoba osiko ni njoba edo mare fun mi lagbara ilu apesin o agbara ni njoba okore edo okore agbara ni njoba osiko ni njoba edumare fun mi lagbara ilu apesin o agbara ni njoba osiko ni njoba agbara ni njoba osiko ni njoba edu
mare fun mi lagbara ilu apesi o agbara mi jaba osu ta lo jaba Olúwa jẹ́ ń jèrè jùlọ.
gengere juro seila gerere je oya dua Baba wa chimbe ni ono. Our Father in heaven. Eru ni o. We are free. Watu ufi eru pa moshinu uko. You that put fear hide it in this. Iwo na lo de teri eru balu ilu o gojo. Nungba to fe fi wan pe wanele dare. Jene bilo ru ni. Ni pele ru ni. Ti nse oru ti won gbagbo pe. Ala meshi. Ojo awon ofun. Now at this side, you see your Friday. How do you enjoy it? Two in your drama. What is your message? Who said we have offended him? Tali, oh, at a JB, Papa. Who is the person that we have found guilty of? T. Atiwasu Darijifon. We have preached in one of the people. Tolu Nibba. I said it's not going to happen. Tolu Nibba. Tosi Ru Arare Lagbarasi. Lati ba yo okunrin wa je ta leni to fi sedo obirin paro igun sinu aye wa to ni ba ti je okunrin to a ni ri se bi obirin je ni bi loni o ni satan lo yi iru eni be latowo iwa angeli eyin olori ogun sukokanla loruko Jesus e pa ijoba re tu amen o le sha mi ju e pa ijoba re tu amen gbogbo olorun lele ika eniyan ika obirin ika okunrin gbogbo olorun lele eyan oro pa o ma ti yara po abi ti po lu baba wa to lohun oni ba baba ja pe awon omo lohun o ba fira abi toro pa wa ti e po to so ti e ta wa so ti wa sugbon to wa di ti wa mu to wo igboka to wo iluka to wo nu okokun lo to sa fe ri pe o fe fa julo han agbara ti e fun okun lo fi ju gbogbo mi lo bo si ti ju mi lo ipa re o koja bebe te fi han agbara na lo ni loruko Jesus ko yanju eni be amen o agbara wo ami wo la ru kakiri to so irin ajo okunrin akure te wa nigba ti agbara oluwa ba wo oluwa ki emi na ko jade lara wa ki segun wa ni oruko Jesus Kristi oluwa wa amen o wa de eniyan mu o mo jo ko mo jo e jo sodo na owo mejeji le file oju ogun ya a fe lo jagun a o jagun segun ni so be oju ogun ya a fe lo jagun a o jagun segun ni a o jagun segun ni ni mo ri o a o jagun segun ni oju ogun ya a fe lo jija ka ma ba dite mo le o oju ogun ya a fe lo jija ka ma ba dite mo le oju ogun ya a fe lo jagun a o ba toda wa je oju ogun ya a fe lo jagun a o ba tota wa je e ma gbe bi mo se fe ko wa mu owo e ma e jo pese ko loju kan na e jo pese ko lo tori leyin e an lo joko ni o joko yin adua la logba oju ogun ya a fe lo jagun a o jagun segun ni oju ogun ya a fe lo jija ka ma ba dite mo le oju ogun ya a fe lo jagun a o ba tota wa je oju ogun ya a fe lo jagun a o jagun segun ni oju ogun ya a fe lo jija ka ma ba dite mo le oju ogun ya a fe lo jagun a o ba tota wa je oju ogun ya a fe lo jagun a o ja
Ajaguni, Oju Ogunya, Afelo Jija, Kamaba Ditemole, Oju Ogunya, Afelo Jagun, Awoba Totawaje, Oju Ogunya, Afelo Jagun. I'll tell you. Mo fẹ lọ jagun mo ba to ta mi je oju ogun ya a fẹ lọ jagun a o ga ku se ran lọwọ oju ogun ya dede lo ma n pe ninu e ya ya we dede oko eko oju ogun ya a o lọ jagun a o ba to ta wa je oju ogun ya a fẹ lọ jagun a o ga ku se gun ni oju ogun ya a fẹ lọ jija ka ma ba di Oju Ogunya, a fẹ lọ jagun, a o ba to ta wa je. Oju Ogunya, a fẹ lọ jagun, a o jagun segun ni. Oju Ogunya, a fẹ lọ jija, ka ma ba di te mole. Oju Ogunya, a fẹ lọ jagun, a o ba to ta wa je. Ogunba meta, Oju Ogunya, a fẹ lọ jagun, a o jagun segun ni. Oju Ogunya A fẹ lọ jija ka ma ba dìtẹ mọlẹ oju ogunya a o lọ jagun a o ba to ta wa je oju ogunya a fẹ lọ jagun a o jagun so wiwo to be ni oju ogunya a fẹ lọ jija a o ba dìtẹ mọlẹ oju ogunya a fẹ lọ jagun a o ba to ta wa je oju ogunya a fẹ lọ jagun a o jagun segun ni oju A fẹ lọ jija ka ma ba dìtẹ mọlẹ oju ogunya a o lọ jagun a o ba to ta wa je oju ogunya a fẹ lọ jagun a o jagun segun ni oju ogunya a fẹ lọ jija ka ma ba dìtẹ mọlẹ oju ogunya a fẹ lọ jagun a o ba to ta wa je tètè pẹ̀lú ẹ̀ iwájú rẹ̀ ló jókòó sí. Abati ore yan na. Okay, ati re yan. Ati re yan be. Ah, ati yin yin ba. Baba ka fo e ma bo nbe ma bo nbe. Ko ji sin ba. Se ati re yan ni. E ma bo mi, e se se bi gunu ti o gbe ma. E ju ko ba yan. Ore ni wa. Aya o, ma gbe irin. Aya o, imi je ti ko pa ko. Di ọwọ́ rẹ̀ mú ẹ̀nàwọ́ yẹn wá síbí ẹsẹ̀yìn akọ̀ra wọn báyìí. Agbára tí mo sọnù lórí ìjòkó mo wà níwájú ayérayé ó yẹ padà bọ̀. Agbára ọkùnrin mi tó sọnù mọ́ mi lọ́wọ́ láti orí ìjòkó ó yẹ padà bọ̀ ó yẹ padà bọ̀ ó yẹ dúró. Orúkọ Jésù ẹ̀mí mímọ́. Agbára tó ti sọnù mọ́ mi láti oríjoko agbára ọkùnrin mi mo wà níwájú ayérayé ó yá padà bọ̀ mo wà níwájú ayérayé ó yá padà bọ̀ Jésù Olúwa ṣẹ̀rí tí n bá lajú tí mo wò yìí tí n bá ilé dìde bí máa bẹ́ gbàdúrà tómi jẹ́ ó bọ̀ lójú rẹ̀ sometimes tá a bá close ẹ̀. Tí a bá bẹ̀rẹ̀ sí yọ ọjọ́ orí wò mo mọ àwọn tó lè jùmí lọ bí àwọn tó sì jùmí lọ wọ́n ṣe dáadáa ju ẹ̀yìn dédé yìí lórí ìjòkó wọ́n ti gba agbára lọ́wọ́ ẹlòmí wà á lọ o ṣùgbọ́n ò ní lọ jìnà wà á lọ jẹun bí èèyàn ṣùgbọ́n tó bá tó yọ ọdún báyìí wà á padà wà jókòó ẹ̀mú ó da ogun lẹ̀ àbáyókà ẹ̀mọ́lẹ̀ torí náà wọ́n lè sáré lọ sílùú òyìnbó kò ní má tànú tó bá ti gbé clock yẹn anẹ́lá ńlá tó bá rókè ilẹ̀ ní bọ̀.
nítorí ọjọ́ náà ìyá rẹ̀ gbàgbé ẹ̀ wọ́n fìdí rẹ̀ kúnlẹ̀ ìwọ lọ níwájọ báńdìlé wa bí ìwọ lọba lọ́la wọ́n fìdí ẹ̀ kúnlẹ̀ ìyá rẹ̀ sì ti lọ ó lè máa kóná oúnjẹ àdèfé gúnlẹ̀ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta máa jẹ́ ó dùn ọ́ ló bá ké niyẹ o ba bee awọn makilẹ ṣe fọmọ mi ma da lohun jare ma da lohun ni mọmi wa gbọ mọmi wa o si ni da wa lohun lootọ tori pe ko mọ ti wọn ṣe fun wa ki n le gbe maiki lẹni o ẹsẹ ya kanra wọn bayi ẹ fọwọ kora wọn oluwa lọni yi ni agbara ọkunrin. Tí wọ́n ti gbọ́ ní ìjòkó pa lọ́wọ́ èmi àtìránṣẹ́ yìí. Àjókòó níwájú rẹ̀ láàárọ̀ yìí. Nínú ìṣẹ̀dá òkun agbára àti àṣẹ. Ó yá da agbára padà. Ó yá da agbára ọkùnrin wa padà. Agbára ọkùnrin wa tá a ti gbọ́ ní ìjòkó pa lọ́wọ́ wa. Tó ń bá ọgọ́ta ọdún wa ṣiṣẹ́. Tó ń bá ogójì ọdún wa díje. Tó ń fa àádọ́ta ọdún jẹ wá níyà. Agbára ó yá padà bọ̀ sínú àgọ́ yìí. Ó yá dúró. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ olúwa lóru òní ni. Agbára ọkùnrin mi tí a ti gbórí ìjòkó gbà. Ó yá padà sínú àgọ́ yìí lóru òní. Ó yá padà, sínú àgọ́ yìí. Agbára ọkùnrin mi èyí tí a ti gbórí ìjòkó gbà. Ó yá padà sínú àgọ́ yìí lóru òní. Ó yá padà, sínú àgọ́ yìí. Ó yá padà. Ẹ̀mí mímọ́ gbéṣẹ́ rẹ dìde o. Ẹ̀mí mímọ́ wa ràn mí lọ́wọ́ sọ bẹ́ẹ̀. Ẹ̀mí mímọ́ gbéṣẹ́ rẹ dìde o. Ẹ̀mí mímọ́ wa ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ gbéṣẹ́ rẹ dìde o. Ẹ̀mí mímọ́ wa ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ gbéṣẹ́ rẹ dìde o. Ẹ̀mí mímọ́ wa ràn mí lọ́wọ́. Ògùn ayé mi tí ò lè dílé ti gbà. Ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ o dá a padà. Ẹ pariwo ìṣe. Ẹ̀mí mímọ́ kí n tó dìde. Kí èmi àtìránṣẹ́ yìí tó dìde. Agbára àti gòkè. Agbára ìgbénigòkè. Èyí tá a ti gbà lọ́wọ́ mi lórí ìjòkó. Agbára ìgbénigòkè. Tí mo ti sọnù látọrí ìjòkó wa. Mo jòkó síwájú wa yérayé ní ìṣẹ̀dá òkú lóru òní olúwa dá padà àṣẹ tó dá ewu orí Samsoni padà ó yá dá padà àṣẹ àti agbára ó yá dá padà agbára ìgbégòkè nínú àwọn ọkùnrin tí wọ́n ti gbà lọ́wọ́ mi lórí ìjòkó lánàá tó dó dọjọ́ orí mi tó ṣẹ̀ṣẹ̀ farahàn báyìí tó ń sọ mí da láìlera nígbà tí mo gbógójì ọdún tó sọ mí da láìlera nígbà tí mo fẹ́ pọ́gọ́ta ọdún àádọ́ta ọdún olúwa dá agbára náà padà ó yá àdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ olúwa dá agbára yẹn padà. Agbára èyí tó ti gbà lọ́wọ́ mi lánàá olúwa dá agbára yẹn padà. Olúwa dá padà olúwa agbára tó ti gbà lọ́wọ́ mi olúwa wo èyí tó ń bá mi gbà olúwa ó yá dá padà. Olúwa dá padà. Jésù olúwa wa ọ̀nbẹ nìyẹn ṣe dé ni àbẹ ọ̀nbẹ nìyẹn jagun à ń jagun lélẹ́ẹ̀kì sí pa ṣe dé. Ẹ̀mí mímọ́ agbára tí wọ́n gbórí ìjókòó ìdájọ́ gbà lọ́wọ́ ìránṣẹ́ agbára tí wọ́n gbórí ìjókòó ìdájọ́ tí wọ́n gbà lọ́wọ́ ìránṣẹ́ lóru òní yìí.
ṣẹ̀dá òkú agbára àti àṣẹ́wò tó dá irú samson padà ó yá dá agbára padà olúwa dá agbára náà padà àní agbára tá a fi ìdájọ́ orí ìjókòó gbà agbára tí ìdájọ́ orí àpèrè ẹ̀yin ọmọ ọlọ́run kí ló ń pè lórí àpèrè kí ló ń pè lápèrè àárín àwọn ọmọ wa yìí ìjókòó ọba iṣẹ́ ọba nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn tó bá ti dàgbà agbọ́mọ yìí bá ń gbé àpèrè wá agbọ́jókòó sórí àpèrè ìtẹ́ lọ́ba àpèrè níbi tí àgbàlagbà lè jókòó sí ẹ má jókòó sórí àpèrè ẹ pariwo olúwa dágbára náà padà agbára tó fi ìdájọ́ orí àpèrè yálà lórí omi yálà lórí òfurufú yálà ní igi tí wọ́n ti gbà lọ lára ẹ̀mí àtìránṣẹ́ yìí a jókòó sórí ilẹ̀ òkú ní òru ní ìdájí yìí àṣẹ àtagbára tó dá oorun orí samson padà tó dá agbára samson padà ó yá dá agbára náà padà àtẹlẹsẹ yà wà ń bí àtẹlẹsẹ nìyẹn ọwọ́ wa kóra wọn báyìí bó báwo yẹn máa sọ ẹ máa ṣeré ìwọ tó wá ṣe ń bí nìyẹn a jẹ́ pé wá wo òkun tó bá dárọ̀ la á mọ ẹ wo òkun bó ṣe ń fẹ̀ wàá máa rí àwọn apẹja yẹn bẹ́ẹ̀ tó bá ti wò wọ́n tán kó máa lọlé tó bá ti wá wò tán tó bá ti dé ṣàgámù wọ́n tó wá láṣàgámù kó wá nọwọ́ nínú àwọn òjijẹ pé ọ̀bọ̀kún òkun o ìwọ ìyàwó mi gba ọ mo mú ọ̀bọ̀kún ní òkun wa o eléyìí ni o torí lomi ò mọ̀ pé iṣẹ́ náà pè ládùá ẹlòmí ò mọ̀ pé awo ni ká dá ọkùnrin pè torí ohun tá a bá sọ ní àárín ara báyìí a ò gbọ́dọ̀ sọ ní ìpéjọpọ̀ obìnrin má gbàgbé o àwọn ọkùnrin àwọn obìnrin kan sì ti mọ̀ pé wá síbi àdúrà ìyàwó ẹlòmí kò mọ ohun tí ìyá rẹ jẹ́ alámi ti fara hàn alángbájá báyìí ọkọ ẹ̀ ń kọ́ sẹ́ẹ̀sì kò sọ pé wà wọ́n máa ti lọ gbàdúrà létí òkun mo wò náà pé àlá tí mo lá kò ní sọ yẹn fún wọn ti mi ṣẹlẹ lórí ẹ lómi ẹrẹ àwọn tó mi ṣẹlẹ yẹn kan ẹ lajú borí wọn yọ ọ wọn tẹ ní ọrùn wọn tẹ ọrùn ṣùgbọn ẹ jí wọn. Ẹ pariwo alágbára ní ipò dá agbára ọkùnrin mi padà agbára ti ń ṣeré sí ayé mi tí wọ́n ti gbà lọ́wọ́ mi tó ti fi ìdájọ́ ìjókòó gbà lọ́wọ́ mi tó ti fi àpéjọpọ̀ ìjókòó gbà lọ́wọ́ mi tó ti fi ìjókòó àpèrè gbà lọ́wọ́ mi alágbára nípa ó yá dá padà dá tèmi padà dá tìránṣẹ́ padà ẹ gbà dáadáa ó yá àdúrà. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ alágbára ní ipò. Gbogbo ọkùnrin iṣẹ́ ọkùnrin mi èyí tó ti gorí àgbèrè gbà ó tó ti jókòó lápá ẹgbẹ̀rẹ̀ ó yá dá padà ó yá dá tèmi padà fún lóró ni ó yá dá padà fún lóró ni èyí tó ti gbà lọ ní ìdílé wa agbára ọkùnrin wa èyí tó ti gbà lọ tí bàbá ti yá mi olúwa ó yá dá padà fún mi lóró ni olúwa dá padà fún mi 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 alágbára ní ipa o. Jesu Oluwa wa Oluwa jẹ ki ogo mi o dide ni ipo dagunlẹ ti won fi si jẹ ki agbara ọkùnrin mi o dide kúrònú ipo ìdágúnlẹ̀ èyí tí agbára kan fi si mo fẹ́ dìde agbára ìgbé dìde o ẹgbẹ́ mi àtìránṣẹ́ ìdìde kó níbi tá a dá wa jókòó sí ó mọ ní ìgbà tó ti sáré lọ láti nǹkan bíi 10 years wọ́n ti dẹ́lu mi dúkù ṣùgbọ́n kì í ṣe jọ́ ẹ̀ ló máa ṣubú díẹ̀ díẹ̀ wàá máa wakọ̀ díẹ̀ díẹ̀ ẹni tí ń sáré gírírí tó bá yá tó bá ti ń jọǹgì tó ti ń jọǹgì kí ló kù tó máa ṣe abẹ́rẹ́ sí rìn díẹ̀ díẹ̀ ádàbí eré kan nìkan tó bá tó yá kí ló máa ṣe a máa lu tó tó bá yá a máa rìn tó bá rìn tó ń làágùn kí ló kù àwa bìkan láti jòkó
ti ani teti re ba joko kileku o ma sun eh o lo niyan ateku ka ko wa ni tomode ba sun towo re o bo aponle ni tagba na ba sun towo re adanu e pariwo alagbara ni pa ibi ti won da ogo okunrin wa joko si agbara ti ase to ji la saru dide o ya wa gbe wa dide gbe wa dide ko ni ko dagule oluwa mo wo fi pe aye okunrin mi ati ranse yi o wa ni ko dagule e to ni lowo ye o kan fi le lowo o ma ba bere oju lowo to kan ni alare kereke ni won sa won ti mo to ma ijo beri le lomi ta ba ti le geran merin eran merin wa ge kele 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 erin kiri la la to de fun se ko ma fi pase laye awa mo yan kan wa gbe sona mejo a mu ke jan gbe sona mejo a mu ke ta ma gbe sona mejo a mu ke na gbe san o sha to ba kun loju oponu ane yes I want to rest no problem my dear give me two minutes ko ni le sise si mo ko ni pura shoku be yen ade o ku die okay give me one man ba to ma disegun andia era image lo ma ku ke ko ma ni to awon meji te ma bebe pa won mo wa ah kila golu ah 7:30 ah awon le na ti ta tan be ni o de ma dola niyan a pariwo a se atagbara to ji la saru dide atemi ati ranse yi ni bo idagule ti agbara ogo okunrin wa wa nipa ni bi idagule ti araye fi wa si agbara ti ase boya gbe wa dide gbe wa dide gbe wa dide gbe wa dide boya so da duwa be ni oruko jesu emi mi mo ase ati agbara eyi to gbe na saru dide nibi ti ogo mi wa ni dagule oya gbe mi dide oya agbara ti ase to gbe na saru dide oya gbe ogo mi dide oya gbe ogo mi dide tori bo fe ga bo fe fo dide ga agbara ti ase to ji na saru dide oya gbe mi dide oya gbe ogo mi dide ase ati agbara to gbe na saru dide oya gbe ogo mi ko ni ko dagule ti aye mi oya ti Go. Gbogbo bi to kako lara re ana emi mi mo mo ko lati ma fi de wo ni mo emi mo ko ni o irin ajo fi de wo ti mo bara mi lojiji tabi ti mo dagba si tabi to sele si mi mo fe dide agbara to gbe lasaru dide agbara to ma fi mu aro lara da o ya ko gbe mi ati ranse dide ninu emi ni se ninu emi ni elomi ni ti ti pe interview ohun o le ri interview lo nta paper lo hun nta paper me sha paper dari ogbo sibi e won ti ha alagbado tira lo da won ki la won to ma n ko we office yin yan eh clerk eh awon o so nu mo akojo akojo won ramp e won so loku ajo ta na ya lo se an cupboard yen e lo se kini ako awon ele party do lati ra sibi elomi won ti fi tabole eh be ni eh ko le kari aye na se ni ke ma double e eh ke ma se photocopy elomi won ti fi je guguru guguru krr ba de lo sibi ni kama ni le Bolaji kini ka ah o ma la ba ni ogun ma je ni ke yen na tun je kini ta wa ra bayi ara bayi ji ju to ba ju ategba kan ran lo lo ba dinu kota anu nri ti le ri
ileri tan ti le wole a ma sere e pariwo agbara ti ase to se da oku emi ati na se ako lati lo aye okunrin ni ipidi wo ipidi to mo ba fe yaro mo obi lowo ipidi wo ni o kokon bere a ma fi di subai to ba moju to o pari na egiro ma lo e pariwo yi e se to lo mo se to re yan ba sise e se to wa ndi se kan no promotion awon kan yo fun e ah brother oga o da pe ni ipo to ku yo lo ma ba instalangbaja tin lo fun ita e ma gbadua won na gbadua on tin du enu lojiji on kan lo meni kan la toke wa hello office this is our sisi ba o lo se ri binu e se ma do ko si wa lose control wa misi ware tori pe o le ma to e olodun de fun yin oloyibo ni flush character you Mr. Langbaja you go call Mr. Langbaja egbe dadi re Mr. Langbaja Mr. Langbaja you know you hear me e ka ja file for so left click egbe letter egbe letter lo si kini ah wa na mi ni bayi ah emi laye mi wo kini ra daada eni to to last born mommy ma patan si be ibi to ti le jaja aye re re on ri e ko gani mo garun won ri o tale la mu l'office yi ori re o gani bo na o wa lo melo mewa o to be ti sin ni oga won te ti mi e ku de ma binu atoke lo ti wa to pe won wa le e pariwo mo ko emi ati ranse yi ako de mo to ko ba baje won ni gbele won lowo iwo na ni ri waya iwo na mechanic o ni o le wa aso to da bi drive nitori bi ti won le bajo o ti mo gbogbo e lodo awon mechanic o ti ni eni ateka leyin butu e o ti ni aso nuwo leyin butu you want to do body kini you want to do body it's a lemon to yes and it do o ti capture ogo ti mo ko mu gbogbo ise o ti koja foreman double foreman foreman ti mo ta ma ta obo lori waya ti yo fo ma ati ha tori na to ko bo moto won ni ri gbe fun o o ti gba baji wo aga oga ma worry eh won ti je anse ko le to be ta ba ti le mu country to ti wo po a ma se lo won lo ma pa we to ku ogun ni o ti se po mo se o ogun ti o wa nkan to to fun eh o bi bi kan bayi mo ni fun e laso tutu abi cho da tele kan ti wo le meta soke na ni soke any offering for you is okay any gift is okay it's okay 44 ni bata re on fun ni 43 is okay on tun fun ni 42 na is okay nitori na ijo ba wo lo ni balance omo ni kai lohun o se dajo re so gbon ko sa le joko ko le bo kategun to fe is okay na ni why is okay reject now real life I don't like it no it's okay kankan mo it's okay fun mi mo no be it's okay again I'm reject mi o fe mo aso alukun o fe mbata alukun o fe aye maleji mo fe aye akoko la wa yi ibi ti akoko danu bibeli ni yi okun bi a o ba ka okun ko iyan gbele oni parahan nitori na o wa nibi to gbodo gbadu ma sun bayi o ogun le ni n ba basket lori e o n ba table tennis be a le n po le wa yin le mo wa bi mo bayi sa emi mimo e da pada agbara ki dajo joko pa lo lara emi ati ranse agbara ki dajo ijoko idajo idile idajo adugbo idajo awon olorogun idajo awon oba kan idajo awon aje ile wa agba to gba lowo wa to gba nu okunrin wa ani ni sagamu obirin kan
o de soro re o de se tori baba re so ko won ni nawo si awon obirin o de to gbogbo awon okunrin ni we obirin na si ran fofo de si ko ji o de so bi pe ko si wu ko si awon omo baba on to kawe don ba ti wa gbo lowo won ni ko won ni yo o de si ri bo daro wa de lo si yami yami lọ́nà tó jì bàtí ìkọ̀nà àbúrò yóò ti àjàkà kú lọ sí ìjàgbà ẹsẹ̀ ni wọ́n rìn lọ́gbẹ̀ alọ́gbọ́wọ́ lọ́wọ́ ẹni tí ń rò ọlọ́run ló ṣe yàn printer ni àbúrò ń ṣe ṣùgbọ́n kò tí ì yó tí ò bá tí ì gbà tọwọ́ ẹ̀gbẹ́ ibi àdúrà ló wà yìí ẹ pariwo olùwàdàpadà agbára ìrànlọ́wọ́ ọkùnrin tí wọ́n fi ìdájọ́ olórogún gbà lọ́wọ́ mi tó fi ìjókòó olórogún gbà tó fi ìjókòó ọba kan gbà tó fi ìjókòó ìdájọ́ gbà àṣẹ àtagbára tó dá òkú ó yá dá padà ó yá àdúrà. ní orúkọ jésù ẹ̀mí máa wò ó Lo ni ni o gba pada
The second stage. Aurora. Your hand. SL. The leg. Ah, ni gbo won mic mo bayi. You are the voice of the mic today. Tenu ara re soro. Use your mouth to talk. Oluwa. Irinṣẹ́ tó bá ríra jáde kó nu ayé mi. Níwájú rẹ̀ lé òwúrọ̀ yìí. Olú ẹ̀ dá padà. Òun tẹ́lò mí ń bá jà nísìnyí. 40 years ló ti ṣẹlẹ̀ sí. Ẹlòmí 50 years. Wọ́n máa ń bá ogbó dá májẹ̀mú. Ta lágbájá bá ti pọ́ ọmọ ọdún báyìí o. Báyìí ni ó rí fún. Pàdé obìnrin kan tí ọkọ̀ láìpẹ́. Ṣẹ̀rí ọlọ́run fúnra ẹ̀ ká máa yin ni. Ọlọ́run ti ẹ̀ ṣe òṣè wádìí. Ó ṣe é ṣètò ìgbéyàwó báyìí. Ó lágbára. Àwọn míì tí ò jẹ́ gbórójú rere obìnrin wá dẹ̀ bójú rẹ̀ bàjẹ́. Obìnrin yà kọ́ni. Ó láìkọ̀ pọ̀ ẹ̀. Ọlọ́run dẹ̀ lò láti yí ọjọ́ fún un dà.